Allah لنفسك كان التعليم Allah لنفسك كان التعليم. Iṣẹ́ títọ́ ọmọ kọ́ ọmọ ní kí ọkọ rẹ̀ ó fẹ́yàwó ju ẹyọ kan lọ. Àbí ọfẹ́ ọkùnrin tó ti bímọ rí. Tó ti bímọ rí sọ gbọ́dọ̀ àwọn. Tí ọmọ yẹn wà ní àkàtà rẹ̀. Àkàtà rẹ̀ sọ́nà àbọ̀lójú. Àbọ̀ ọjọ́ tíṣà. Àbí tíṣà. Àbọ̀ ọjọ́ àfa àdékéwù tẹ́tí. يا أيها الرجل المعلم نفسه غيره. Ṣé rí iṣẹ́ ìkọ́ ọmọ àti ìkọ́ni? Iṣẹ́ tí yẹn gbọ́dọ̀ kọ́kọ́ mọ Ọlọ́run kó tó gbà ní. Torí pé gbogbo ẹni tí ó ga lọ́la iwájú rẹ̀ ni wọ́n gbà kọjá. يا أيها الرجل المعلم غيره. Ẹ̀gbọ́n, àwọn ògo tomorrow, àwọn tí wọ́n di èèyàn lọ́la, ọwọ́ àwọn kan náà máa tọ́ wọn. Báwa ti wà yìí, wájú àwọn kan làwọn náà gbà kọjá. Ó ṣeé ṣe kẹ́ni tí Ọlọ́run fẹ́ lò lọ́la kó wà wájú rẹ̀ kí wọ́n ti mọ̀. Ó sì ṣeé ṣe kó wà níwájú rẹ̀ kó ọmọ mọ̀. أيها الرجل المعلم غيره. Gbogbo ẹ̀yin tọ́mọtọ́mọ, ẹ máa tọ́ mi nínú àwọn ọmọ, ó lè jẹ́ tẹ̀yìn kọ́lẹ̀ bí o. Wọ́n ẹ máa mú òpé ọmọ yìí ní ti rìn lọ yìí yóò jẹ nǹkan lọ́la. Allah لنفسك كان التعليم. Ìbí ilé wà tó jẹ́ sí pé ẹ ti ẹ̀ ní fọkàn sí ẹ̀yin gan òní rí. Bẹ́ẹ̀ni. Tó bá kẹ̀yà lẹ́kẹ̀ẹ́ máa gbọ́ pé tẹnu ìpariwo ni. Àwọn ayé lọ́lọ́lá láàrọ̀. Lágbájá. Aláyípadà lọ́lọ́run o. Nígbà ìyá rẹ̀ fi bàbá rẹ̀ lẹ̀ ọ̀dọ̀ mi ní bàbá rẹ̀ máa ń fi sí. Òun á máa rí tí ó yà lọ́la ló fi gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó sì bẹ̀rù Ọlọ́run lọ́dọ̀ gbogbo àwọn tó wà lọ́dọ̀ rẹ̀. قال النبي صلى الله عليه وسلم. Ẹ̀gbọ́n tá Nábì wí ni. إن من أقاربكم إلي يوم القيامة. Bẹ́ẹ̀ bá ti yòówù Ànábì wọ́n dákẹ́ o. Ẹ̀gbọ́n kí ni ìfẹ́ àfẹ́jù fúnra ẹni? Àwọn ọmọ mi méje mọ̀ bí ta ló sọ fún ẹ pé nínú àwọn méje lọ́ọ́ ti jẹ́. إن من Ta ló sọ fún ẹ? Ta ló sọ fún ọ bẹ́ẹ̀? Àmọ́ bí wọn tó pọ̀. Mo bí aná gbọ́ lórí kí àlè má jẹ mí. Máa gbọ́. Ó jẹ́ ẹ̀gẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí ní lù ọ́. Olúwẹ́ tọrọ. Ìbímọ kó pọ̀ àbí ìjẹ wàhálà lórí ọmọ kọ́ ní sọ́ọ́dọ̀ rẹ̀ yàn. Kéèyàn ó jẹ ohun ọmọ. Ẹlòmíì ń bẹ ẹni tó padà sanjọ́ fún lẹ́nu kìí sàwọn tó labẹ́ rẹ̀ bí. Ọ̀rọ̀ ni ó. Ọ̀rọ̀ ni ó. Láàfin àní a máa fẹ́ràn àwọn ọmọ wa. Fẹ́ràn ọmọ rẹ. Àmọ́ gbogbo ìfẹ́ tó bá fẹ́ ọmọ tó bá ti fi ń kọlu àwọn ọmọ mi torí pé wọ́n kọ́ lọ bí. Ó ń sọ bí tó fẹ́ káwọn ọmọ rẹ̀ ó dé lọ́la nù. Bàbá tó bí àwa. Ìfẹ́ràn ọmọ sílé bí wọ́n fà àdúrà kejì lérí. Bẹ́ẹ̀ni. Nínú tó sọ fún wa. Ọ̀rọ̀ náà. Wọ́n lábí àmọ́ tí ó bá jèrè ọmọ. Bàbá sọ fún ìyá àti wa ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ fún àwọn ẹ̀ka wa ní ó sọ fún àwọn ìyàwó wa tá a bá fẹ́. Pé tẹ́ ẹ bá tọ́mọ ọlọ́mọ tẹ́ ẹ bá fi ọmọ ọlọ́mọ kẹ́ àwọn ọmọ yín. Ṣé wọ́n mú Taofik? Wọ́n ní àwọn ọmọ yín ò sí ẹrú àwọn ọmọ tẹ́ ẹ fi wọ́n tó. Allahu Akbar. Sọ̀rọ̀ wàsíyà ni. Àsọlẹ̀ wàsíyà Sheikh Ibrahim Kokari. Lọ́dọ̀ ẹlẹ́mí lọ́mọ́. Bẹ́ẹ̀ni. Sọ̀rọ̀ bí kò mọ̀ kàn mọ́mọ́. Mo kàn jẹ́ tìrá yìí ẹnìkan sọ́njọ́ ní Sheikh AL-MUKHTAR wallahi sayyidun yàní utiya kulla sifati asiyada. Mo wá ń wo pé laysa hadha min jarizati wa laysa min tabi'a innama ulimtu wa rubitu ala hadha. Wọ́n tọ́ ọ bẹ́ẹ̀, wọ́n ní ká ṣe bẹ́ẹ̀, wọ́n ká ṣe bẹ́ẹ̀. Ẹwà àwọn ọmọ tó wà lẹ́yìn wọn, ọwọ́ ẹni bẹ́ẹ̀ bá dúró gàmọ́ wí jáde. Wọ́n alẹ́ bí lóun nara. Gbogbo àni mọ́ mi ò ní òdìdé dúró wọlé dúró ẹ̀rọ náà ni. Gbogbo àni bí lóun nara. Sábà pé báwọn mọ̀lẹ́bí eré yìí bá pàdé rẹ̀ tàwọn ò lè kí gbogbo èèyàn kọ́ ni mọ̀lẹ́bí rẹ̀ máa ń jẹ́ kó rí òun nígbà tí ṣé wọlé láàájọ́ ẹ̀fẹ́jẹ̀ wọn mọ̀. Bó ti rí yẹn kéésà wa là ń tọ́ wọn wá síyà àwọn tó bí wa ni pé gbogbo ẹni tó bá ń bẹ lọ́dọ̀ yín lábẹ́ yín
tẹ́ ẹ bá ti ń jẹ tí wọ́n mọ́ ti yín yín jẹ́ yín tẹ́ ẹ jẹ́ lẹ́ ń gbé tí wọ́n fún wọn. ẹ ń gbógun àwọn ọmọ yín ẹ ń gbé fún wọn jẹ ògùn wọn lẹ ń gbé fún wọn jẹ ìwọ kú fún ọmọ tiẹ̀ ọfìtọmọ ìyálélẹ ọmọ rẹ ó padà lọmọ ẹgbẹ oúnjẹ tó ń gbé mu yóò tọ ọkù. sọ wá rí ṣebí wọn ti pe ọmọ tiẹ̀ wọlé. bẹ́ẹ̀ni. nítorí ẹgbẹ́ jẹ́ ọ̀tọ́mọ ọlọ́mọ ti gbé fún tó bá di lọ́la mo kọ́ jẹ́ kó yí o pé ìwà abiyamọ gbogbo àyè kọ́ ni wàá tẹ̀lé ọmọ rẹ dé o. wọ́n á ṣe bí ètò bàbá lè wúdà lò bàbá lè láwọn oníṣòwò púpọ̀ àbá mi tọ́lọ̀ darí bàbá lè. ó ń bọ̀ níbo ló ń tọ́ lọ́mọdé tọ́mọ rẹ bá wọ primary school tọ́ba lọ lójú kòkòrò tó jẹ́ wèrè ọlọ́mọ ọmọ ẹgbẹ́ àwọn kan ní wèrè ọlọ́mọ ẹgbẹ́ tó wá nígbà ó ti sáré jáde ó tú o kí ló dé kí ló ṣe fọ́mọ mi ó kí ọ tọ́mọ ẹ bá ti wọ skul ẹkú tọ́jú o abẹ́mi ò ti jiná ọgbọ́n tọ́mọ yẹn bá wọ skul tó bá wọ primary school ẹ máa tẹ̀lé lọ skul kí á jòkó lẹ́nu ọ̀nà kama ní tàdúdó ń dáhùn kama ní ọmọ junior ni kí ní ṣe ìmójútó ọmọ rẹ ní skul wàá rí pé àwọn tíṣà ni ó sọ fún ẹ pé ẹgbọ́n ẹ máa lọlé. àbíkẹ́ wa ránṣọ léwu oró sì lè wá ṣe mí. bí o bá wá ọmọ tíṣà rí tó ní ẹjẹ máa fún lọ́wọ́ kó jẹ́ máa dúró tọ́mọ yẹn bá ti dàgbà dáàyè kẹta fúnra rẹ̀ ní ó sọ pé mọ́mí yẹn bá wá skul wa mọ́ kò sí ìyá àwọn tí máa wá jòkó ti wá kí olóhùn dára àmọ́ o gbogbo tọmọtọmọ lọ́kùnrin lóbìnrin mo sọ wípé kò síbi tó gbogbo àyè kọ́ ló lè tẹ̀lé ọmọ rẹ dé àmọ́ kinní kan wà tó já sí pé tí ọmọ rẹ bá wà nínú ihò ilẹ̀ kí olóhùn. ọ̀rọ̀ ni o. ìpètè wà ó yá sí pé orí òfurufú lọmọ rẹ wà ní àbí nínú omi lábẹ́ àpáta lọmọ rẹ wà ní àbí nínú olè wíẹrẹbà tọmọ rẹ bá wà kí nìyẹn ó máa tẹ̀lé e débẹ̀. bí mi wé kí ni kí ni gánà. àníyàn rẹ ni subhana rabbika rabbil izzati amma yasifun.